kúrò lẹ́sà. ẹkún náà. Yes sir. Abẹ́yìn ni bàbá àgbónà. Èmi náà ni bàbá àgbónà yẹn. Tẹ post sí Facebook fẹ́ ta fíríjì. Mo post sí Facebook wí mo fẹ́ ta fíríjì. Báwo wá ní sà, mo rí upload yín pé ẹ fẹ́ ta fíríjì kan. Kámọ́ bá kíní lọ. Fíríjì yìí mo fẹ́ ta. Ẹ máa wò wí olóka. Yẹ́n pè ní local thermocol ní. Sẹ́rí, mo jogún rẹ látọwọ́ bàbá ńlá bàbá. Ẹ ṣe wí, mo ya kó tilé tọ̀ ọmọ o. Ṣùgbọ́n níbi ìnáwó kan yóò yẹ kí n lọ ní èní. Torí èní ni birthday Custom Taiwo Oòduà àti Supo Kenny Oyèrèdé. Èsì lọ́wọ́lọ́wọ́, ìka yẹ́yàn bá sì nílé yẹn ń gbé kà. Bàbá, mo mọ̀ ká tó yẹ kí n ṣe o. Mo wo ọjọ́ orí yín ni, tẹ́sẹ̀ fìlà bí síìtì kẹ̀kẹ́. Kódà, ẹ má wọlé. Èmi ni mo ṣe fìlà bí síìtì kẹ̀kẹ́. Ẹbí ẹ fẹ́ ni, olóúnjẹ nu wọ̀rù bí ewúrẹ́ díẹ̀ rọ ló ṣe gbogbo bí kò parun. Ìka ká má pàrọ̀ náà, ó ti dèèyàn mẹ́wàá náà yémi náà ti pè wí kí ara kínní náà. Ṣé sáyé ti advance pé bá ṣe bí yìí mo lọ? Èyí tó jẹ́ wí ibi bá dé yìí kọ́ lọ́mọ tẹ́ ni o. Èkó ló yẹ kí n rà báyìí. Aláti ṣe ló máa ti ṣe ara rẹ̀. Àló, èjì rárá sókun. Ẹ fi sí láspíkà kí n lè máa gbọ́ ohun yín dáadáa. Èjì rárá sókun, ẹdún jọ bí ọmọ ẹdún tí ń ṣeré orí igi, òbẹ́kẹ́sẹ́ bẹ́kẹ́sà. Ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sí lákìsà, ó sọ lákìsà ló ní gba aṣọ. Gbajúmọ̀ ọmọ tí ń gbàkúnlẹ̀ ìyá, tí ń gbà ìdọ̀bálẹ̀ lọ́wọ́ bàbá tó bí wọn lọ́mọ. Wínrínwínrín lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Èjì rẹ̀ wọlé olówó kò lọ, ó wọlé ọlọ́lá kò lọ, ilé tálíkà ló lọ. Èjì rẹ̀ sọ lákìsà, ó sọ onígbà aṣọ. Ìrẹ́ ọ̀kín, èjì rẹ̀ tí mo bí tí mo jó, èjì rẹ̀ tí mo bí tí mo yọ̀, ọmọ ẹdun tí ń ṣeré orí igi. Bí ẹ̀yin ni ọmọ ẹdẹ mọ̀pọ̀ àrógun, ìyàkó àgbò, ọmọ ajílàlá ẹ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin, ọmọ ẹ̀yìn pọ́n bí ọpọ́n. Bí ẹ̀yin ni ọmọ ẹdẹ elépo rẹ́dẹ́, ọmọ ẹ̀wà dòdò, ẹ̀yin lọmọ aróhánrán, ọmọ ajẹjù, ọmọ ajẹgbàdo wọ̀lú, ọmọ ajẹgúgúrú wọlé ẹdẹ, ọmọ arógun má fi tìbọn ṣe, ọmọ tìmí ẹdẹ ọlọ́fà náà. Ṣèbí bàbá tó bí bàbá yín oníjagun Olúkòsì àkọ́kọ́ ní ìlú Ẹdẹ, Chief Oyèrèdé Sanusi, lágbára Ọlọ́run ẹ̀ ní bógun lọ. Happy birthday to you Custom Taiwo Oòduà, Daddy Mariam, happy birthday to you Supo Kenny Oyèrèdé, Daddy Rodiat, lágbára Ọlọ́run igba ọdún kan ni o, ẹ̀mí yín ṣe púpọ̀, ẹ ti sọ ọdún yóò bọ̀ ẹ̀ ṣe ń bí yíga, owó ìnìtàn lọ́wọ́ yín, ẹ ní mòkú aya, ẹ ní bòkú ọmọ, ẹ ní róńgbé sọnù bí èsè bí ọmọ nínú ayé, ẹ mọ̀ rìn, ẹ ní kọsẹ̀, ìran kíkanjú ni yín, lágbára Ọlọ́run ẹ ní bógun lọ. To Custom Ahmed Abrasaki ló wí kún kí yín wí happy birthday to you, lágbára Ọlọ́run ẹ ní pọ̀ ọdún jẹ, ẹ ní sánkú, ẹ ti sọ ọdún yóò bọ̀ ẹ ṣe níbi yíga. Yóò ní gíìtì kan yìí mo fẹ́ mú tayín lọ́rẹ, yìí mú tayín lọ́rẹ rèé o.